Jẹ́nẹ́sísì orí ìkẹtàlélógójì. Ìyẹn náà sì mú ní ilẹ̀ náà gidigidi. Ó sì ṣe nígbà tí wọ́n jẹ ọkà tí wọ́n ti mú bọ̀ Íjíbítì wá tán, bàbá wọn wí fún wọn pé, ẹ tún lọ ra oúnjẹ díẹ̀ fún wa wá. Júdà sì wí fún un pé, ọkùnrin náà tẹnu mọ́ gidigidi fún wa pé, ẹ̀yin kò gbọdọ̀ rí ojú mi bí kò ṣe pé arákùnrin yín bá pẹ̀lú yín. Bí ìwọ bá rán arákùnrin wa pẹ̀lú wa, àwa ó sọ̀kalẹ̀ lọ láti ra oúnjẹ fún ọ. Ṣùgbọ́n bí ìwọ kì yóò bá rán, àwa kì yóò sọ̀kalẹ̀ lọ, nítorí tí ọkùnrin náà wí fún wa pé, ẹ̀yin kì yóò rí ojú mi bí kò ṣe arákùnrin yín bá pẹ̀lú yín. Ísírẹ́lì sì wí pé, ṣe tí ẹ̀yin fi hùwà búburú bẹ́ẹ̀ sí mi, tí ẹ̀yin fi wí fún ọkùnrin náà pé ẹ̀yin ní arákùnrin kan pẹ̀lú. Wọ́n sì wí pé, ọkùnrin náà béèrè tímọ́tímọ́ ní ti àwa tìkára wa àti ní ti ìbátan wa, wípé bàbá yín wà síbẹ̀, ẹ̀yin ní arákùnrin mìíràn. Àwa sì wí fún un bí ọ̀rọ̀ wọ̀nyí, àwa ó ti ṣe lè mọ̀ dájú pé yóò wí pé mú arákùnrin yín sọ̀kalẹ̀ wá. Júdà sì wí fún Ísírẹ́lì bàbá rẹ̀ pé, rán ọ̀dọ́mọdé náà bá mi lọ, àwa ó sì dìde, a ó lọ, kí àwa kí ó lè yè, kí a má sì ṣe kú, àti àwa àti ìwọ àti àwọn ọmọ wẹrẹ wa. Èmi ni yóò ṣe onígbọ̀wọ́ rẹ̀, ní ọwọ́ mi ni ìwọ ó béèrè rẹ̀. Bí èmi kò bá mú un padà fún ọ wá, kí n sì mú un dúró níwájú rẹ, ǹjẹ́ èmi ni yóò ru ẹ̀bi náà láéláé. Bí kò ṣe pé bí àwa ti ń ṣe ìlọ́ra, àwa ìbásà ti padà bọ̀ lẹ́ẹ̀kejì ní ìsinsìnyí. Ísírẹ́lì bàbá wọn sì wí fún wọn pé, ǹjẹ́ bí bẹ́ẹ̀ bá ni, èyí ni kí ẹ ṣe. Ẹ mú nínú ààyò èso ilẹ̀ yìí sínú ohun èlò yín, kí ẹ sì mú ọrẹ lọ fún ọkùnrin náà, ìkunra díẹ̀ àti oyin díẹ̀ àti tùràrí, òjíá, èso pupa àti èso álmọ́ndì. Kí ẹ sì mú owó mìíràn ní ọwọ́ yín àti owó tí a mú padà wá ní ẹnu àpò yín. Ẹ sì tún mú un ní ọwọ́ lọ, bóyá ó lè ṣe èṣì. Ẹ mú arákùnrin yín pẹ̀lú, ẹ sì dìde, ẹ tún padà tọ̀ ọkùnrin náà lọ. Kí Ọlọ́run Olódùmarè kí ó sì fún yín ní àánú níwájú ọkùnrin náà, kí ó lè rán arákùnrin yín ọ̀rẹ́ wá àti Bẹ́ńjámínì. Bí a bá gbà mí ní ọmọ, a gbà mí ní ọmọ. Àwọn ọkùnrin náà sì mú ọrẹ náà, wọ́n sì mú ìṣẹ́po owó méjì ní ọwọ́ wọn àti Bẹ́ńjámínì. Wọ́n sì dìde, wọ́n sì sọ̀kalẹ̀ lọ sí Íjíbítì. Wọ́n sì dúró níwájú Jósẹ́fù. Nígbà tí Jósẹ́fù sì rí Bẹ́ńjámínì pẹ̀lú wọn, ó wí fún olórí ilé rẹ̀ pé, mú àwọn ọkùnrin wọ̀nyí re ilé, kí o sì pa ẹran, kí o sì pèsè, nítorí tí àwọn ọkùnrin wọ̀nyí yóò bá mi jẹun ní ọjọ́ kan rí. Ọkùnrin náà sì ṣe bí Jósẹ́fù ti wí. Ọkùnrin náà sì mú àwọn ọkùnrin náà lọ sí ilé Jósẹ́fù. Àwọn ọkùnrin náà sì ń bẹ̀rù nítorí tí a mú wọn wá sí ilé Jósẹ́fù. Wọ́n sì wí pé, nítorí owó tí a mú padà sínú àpò wa ní àkọ́wá ni a ṣe mú wa wọlé, kí ó lè fẹ́ wa lẹ́fẹ̀ẹ́, kí ó sì lè kọlù wá, kí ó sì lè kó wa ṣe ẹrú àti àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wa. Wọ́n sì súnmọ́ ìríjú ilé Jósẹ́fù, wọ́n sì bá a sọ̀rọ̀ ní ẹnu ọ̀nà ilé náà. Wọ́n sì wí pé, alàgbà, nítòótọ́ ni àwa sọ̀kalẹ̀ wá ní ìṣáájú láti ra oúnjẹ. Ó sì ṣe nígbà tí àwa dé ilé èrò, tí àwa tú àpò wa, sì kíyèsí owó olúkúlùkù wà ní ẹnu àpò rẹ̀, owó wa ní pípé ṣánṣán. Àwa sì tún mú ní ọwọ́ padà wá. Owó mìíràn ni àwa sì mú ní ọwọ́ wa sọ̀kalẹ̀ wá láti ra oúnjẹ. Àwa kò mọ ẹni tí ó fi owó wa sínú àpò wa. Ó sì wí fún wọn pé, àlàáfíà ni fún yín, ẹ má bẹ̀rù. Ọlọ́run yín àti Ọlọ́run bàbá yín ni ó fún yín ní ìṣúra nínú àpò yín. Owó yín dé ọwọ́ mi. Ó sì mú Síméónì jáde tọ̀ wọ́n wá. Ọkùnrin náà sì mú àwọn ọkùnrin náà wá sí ilé Jósẹ́fù. Ó sì fún wọn ní omi, wọ́n sì wẹ ẹsẹ̀ wọn. Ó sì fún àwọn kẹ́tẹ́kẹ́tẹ́ wọn ní ohun jíjẹ. Wọ́n sì ti mú ọrẹ náà sílẹ̀ de àtibọ̀ Jósẹ́fù lọ́sàn-án, nítorí tí wọ́n gbọ́ pé wọn ó jẹun níbẹ̀. Nígbà tí Jósẹ́fù sì bọ̀ wá ilé, wọ́n sì mú ọrẹ tí ó wà ní ọwọ́ wọn fún un wá sínú ilé, wọ́n sì tẹríba fún un ní ilẹ̀. Òun sì béèrè àlàáfíà wọn. Ó sì wí pé, àlàáfíà kí bàbá yín wà. Arúgbó náà tí ẹ̀yin wí, ó wà láàyè síbẹ̀. Wọ́n sì dáhùn pé, ara bàbá wa ìránṣẹ́ rẹ̀ lè, ó wà síbẹ̀. Wọ́n sì tẹrí wọn ba, wọ́n sì bu ọlá fún un. Ó sì gbé ojú rẹ̀ sókè, ó sì rí Bẹ́ńjámínì àbúrò rẹ̀, ọmọ ìyá rẹ̀. Ó sì wí pé, àbíkẹ́yìn yín náà tí ẹ̀yin wí fún mi ni èyí. Ó sì wí pé, kí Ọlọ́run kí ó ṣe ojú rere sí ọ, ọmọ mi. Jósẹ́fù sì yára nítorí tí inú yọ ọ sí àbúrò rẹ̀. Ó wá ibi tí yóò gbé sọkún, ó sì bọ́ sí ìyẹ̀wò, ó sì sọkún níbẹ̀. Ó sì bọ́jú rẹ̀, ó sì jáde, ó sì mú ojú dá, ó sì wí pé, ẹ gbé oúnjẹ kalẹ̀. Wọ́n sì gbé tirẹ̀ kalẹ̀ fún un lọ́tọ̀, àti fún wọn lọ́tọ̀, àti fún àwọn ará Íjíbítì tí ó ń bá a jẹun lọ́tọ̀, nítorí tí àwọn ará Íjíbítì kò gbọdọ̀ bá àwọn ènìyàn Hébérù jẹun, nítorí ìríra ni fún àwọn ará Íjíbítì. Wọ́n sì jókòó níwájú rẹ̀, àkọ́bí gẹ́gẹ́ bí ipò ìbí rẹ̀, àti àbíkẹ́yìn gẹ́gẹ́ bí ipò èwe rẹ̀. Ẹnu sì ya àwọn ọkùnrin náà sí ara wọn. Ó sì bu oúnjẹ fún wọn láti iwájú rẹ̀ lọ, ṣùgbọ́n oúnjẹ Bẹ́ńjámínì ju ti ẹnikẹ́ni wọn lẹ́ẹ̀márùn-ún. Wọ́n sì mú, wọ́n sì bá a ṣe àríyá.